gogo gogo alagogo nile wa onisekere oya oniya agbo oya eniso nibe eri eje ka lo sile ka ru ri eni ri eje ka lo keyan pataki ti sojo bi e abajo o da ka ma kayo ojo wa ka le mo fokan wa si pa ogbon fito olukoju mo bo oyo mo bo dupe dupe ayeye ojo bi re oni o fi ye wa wi pe keyin ninu re ko si je eyan re ni aadota odun kiri ni ko mo ki o kaabo aadota odun re tolorun oba ti da osuke pe eri omo akure oloye mekun omo omo da sile fugun enu pa ni iwo ni mbawi fito o omo olukoju oni nlojo bi re mi ba o dupe dupe mo ba o dupe lowo eleda re mo dupe olorun oba to si o ni jire edumare to so di je aloye yi mo ba o dupe lowo baba oke ka dupe lowo eyin to je guguru abokan bo ba ri okuta die yo si se nkan a dupe lowo olorun oba to da o si taya to mo a dupe lowo edumare to ni ko mo wa bi ewa ko ye ko jo mi loju gan igba ti won so fun mi wi pe o pe 50 odun emi ni ro ni tori pe iwo lo mokunrin kolobo bi odu osunsun kolobo ti ya lode ni mo ni wi pe iro le pa oyo mo ogun odun le si fe salaye won ni ro ni won ni 50 odun ni emi mo a dupe lowo olorun oba to se oleni re gbogbo wa pele pelu wa yi in lo je ka mo o le yan gidi dupe ohun to luwo ba gbele olowo to se to mo kini kini edumare to fi o sori oni se o ni ru lai lai lagbara lowo olorun o ni bebu eyin olukoju aba o dupe lowo olorun oba edumare to so di je aloye eri sebi igba to bere lati koko momo wi pe inu awon eyan bi oni dun si lope lope ori tin ku oyo lojo gbogbo lope lope edumare to ni ko mo wa lopo gba baba dupe lowo ofa ka dupe lo ntafa ka dupe lowo oju to sin ofa dodo eranku baba ne ka dupe lowo ohun gbogbo to olorun oba se fun o baba ne ka salaye aseyori tedumare mu o se laye tiyawo re gangan oni teti ka dupe lowo aya rere to luwo oba fi fun o ka dupe lowo iyawo atata to luwo oba fi se kere abajo oluwo oba wi bi eni to ba ri aya fe aje poroju rere oluwa ni fito olukoju o ti roju rere olodumare mu bo dupe lowo aya to olorun oba fi se kere ni baba tun wa wi ka dupe lowo gbogbo omo to luwo oba fi fun awon ma atata ti munu bi dun ni edumare fi din ki e fito olukoju o karo wi o mo ki o ani mo ki o nigba agba mo ki o ku orire oluwo oba titi n ba o se ko mo n ba o se lojo gbogbo ni edumare titi n ti o le yo ni pada pa mo wa wi pe ododun la rorogbo ododun la rawusa odun oni dun ka mo mo ro mo bi lori ate ododun ni sa pe oruwe o ododun le ru wa wa eri odun oni dun ka mo mo ro mo bi lori ate baba o ki yin wi pe eku odun eku orire ayeye ojo obi oni oni je asimo lagbara baba oki e so gota lagbara lowo olodumare oba e se adorin e so gorin lagbara baba ogu ke se adorun ke se ogorun lagbara baba oki ogofa odun le dumade se leri gbogbo re le lo eri ni lagbara lowo oluwa ke mo ri aje se ise oluwa oni baje lai lai lagbara lowo olorun e oni expire ko se nsojo obi ojo obi re fori sojo ayeye sexual purity day na ni to je ko ye wa wi pe ki gbogbo wo je mi ma boluwo ba se so fun wa gbogbo awon wa yi lo so dori laarin gbogbo mutumu wa e ma ba se oluwa lo e ma tesiwaju ninu se olodumare lai lai lagbara lowo olorun e oni pada leyin baba mi lojojumo ke ma gbo n toluwo baba so ni lagbara lowo odumare ke ma tele odumare mo ki yin mo ki yawo mo ki omo mo si ki gbogbo eyan te jo nsise pa ninu ile ise eyin rere mo wi pe lagbara olorun oba ojojumo ke je ajigbo toluwa ni gbogbo opo gba ke je ajigbo tolodumare lai lai emi wa nki yin o mo ni eyin oni ku emi na oni ku lagbara olowo olodumare gbogbo wa oni ku o amo baba fe funa e je ki gbogbo wa ka mo ya fo ko